osupa mo tun ti gbere mi de o si don pizza iti mi emi gbede baba asule a o se do anu e lohun mi omo ko sori sha ti o se bi eyi ti o se bi o ogun onire lagbede ti mona mona ba se bi oka o kiso ka e lohun mi eyi temi malaysia eyi party mi eyi ore mi eyi egbon mi ibi sáré ṣùgbọ́n sáré lọ bí mo ti dé sí malaysia bye. A máa ṣeré ní celebrity níjọ sunday gangan ẹ wá pàdé mi mẹ́ o gbogbo èyí tẹ́ ẹ wá sí 11:45 ẹ wá sí celebrity níjọ sunday gangan malaysia tún ní lọ́tẹ̀ yìí o malaysia tún ní lọ́tẹ̀ yìí sáré lọ bí olóòrin àgbáyé o mo gbére mi dé ibi máa ṣe ń dé o ẹ̀yẹ ń wèrè kó sì kọ àyà lọ́ńbọ̀ yìí. Wakati mẹ́rìnlá ọmọ kò ìsì ooo definitely ọmọ nàìjà ń wowó apparently ọmọ nàìjà fàṣẹ́gun ló jẹ́ ń sọ pé màá lè bulé màá lè bọ́gú ọmọ kwaya ló ń pè definitely ọmọ nàìjà ń wowó apparently ọmọ nàìjà fàṣẹ́gun torí kwaya ló sanwó sẹ́yìn ooo kwaya ló sanwó tó bá dà òtún yìí ká lọ sí màá lè ṣe àgọ́gọ́ àwọn ọmọ mi wọ́n ti mú mi yóò ń bẹ̀ yẹn. Definitely ọmọ nàìjà ń wowó apparently ọmọ nàìjà fàṣẹ́gun wọ́n ṣe láìpẹ́ wọn.